It's celebration time. Mrs Sherifat Ayeni is 50. Bọ́wọ́ ẹ̀mọ́ kò jíire lòpó ilé o. Bó bá wà fèrè máa jò kò jíire ní ìsàrẹ̀. Bó bá wà ẹ̀mọ́ kò jíire. Bí Sherifat Olúwakẹ́mi Ayakọ́láwọlé Ayeni bá ti jíire abúṣebùṣe. Ìbàdí àràn ó yá gbéra lẹ̀ òdìdé ọdún ẹ̀ lóde. Ìbàdí àràn mo ní ó gbéra lẹ̀ òdìdé okú ọdún okú yẹ̀dún okú àjọ̀dún oríkádún. Orí rẹ̀ oníburú ayé rẹ̀ onípolúkúmuṣu. 50 years on earth, àádọ́ta ọdún lórí òkè pẹ̀yìn ṣe kéré mi rárá. Orí fọ́jú eléyìí ṣàṣe mọ́. Ayakọ́láwọlé Ayeni Ayeni ènìyàn Ayeni bí òye Ayeni bí òyò. Ayeni bí òye Ayeni ènìyàn Ayeni bí òye Ayeni bí owó. Okun ọdún okú àjọ̀dún oríkádún orí rẹ̀ oníburú ayé rẹ̀ ò wá nípò olúkúmuṣu. Ó ní tètè kú torí mo ti rójú ọ̀la lójú rẹ̀. Ìbàdí àràn mo ní o máa dá gànjọ́. Olúwakẹ́mi máa gbọ́ o. Ẹ̀pẹ́ alárọ̀ ọmọ ogun mọ́dẹ̀dẹ̀. Ó kì ọ́ bí ológun ẹ̀rú. Ó kì ọ́ bí oníwọ̀fà ọgbọ̀n. Ó kì ọ́ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Ó bá ọ délé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ bá sọ̀rọ̀ àwàrà wúrú o. Ọmọ bá sọ̀rọ̀ àwùrù wàrà náà pòkìlé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ìrìn àtàn lóye náà pòkìlé àwọn bàbá rẹ̀. Ọmọ mọ̀wé òjò kòdó náà pòkìlé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ pẹ̀tù àràmàsá epo gidi olú náà pòkìlé àwọn bàbá rẹ̀. Epo dàbí àrá epo márìn lóòrùn kó má bàa yọ. Ọmọ àkọ́bí bọ́tẹ̀ ọmọ àforógbó bọ̀rí. Ọmọ ọlọ́tí kankan bí àró. Ọmọ ẹlẹ́sìn méjì lóṣù kan. Ọmọ ẹ̀sìn jẹ góòlù nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ adára kankan má sùn kankan o. Ẹ̀yin lọmọ adára kankan má sùn kankan. Ọmọ aníbìrè má tọrọ àsọ náà pókìlé àwọn bàbá rẹ̀. Aya Ayeni ènìyàn Yẹni bí òye Yẹni bí owó. Ó yá nìṣó ní Imeke àgò níbi agbẹ́fẹ́ ọ̀láyà. Ayakọ́láwọlé máa gbọ́ o. Àwọn lọmọ onímeke àgò onímeke àgò onímeke àgò. Ọmọ àrìnkẹ́ òkè wọ̀lú. Ọmọ káfọ́ pàwà káfọ́ jẹwà káfọ́ gẹ́dẹ́gẹ́dẹ́ wọ̀wá kọ́dé sẹ́rì ilé níbi agbẹ́fẹ́ ọ̀láyà. Àwọn ọmọ afẹ́bí sínú yóò jẹ lódì. Ọmọ bálágbó báńkì yọmuyọmu akórí bọ́lé àwọn ọkọ tó fẹ́ ọláyà. O ní fọdún eléyìí ṣàṣe mọ́. O ní gbọ̀mọ̀ rẹ̀ sí. O ní gbọ́kọ̀ rẹ̀ sí. O ní tètè kú torí mo ti rójú ọlá lójú rẹ̀. Ìgbálẹ̀ rẹ̀ ò ní fọ́. Àwọlé rẹ̀ ò níyà. O ní tòkè ìjábọ̀ lágbára Elédùmarè ọba. O ti sọ́dún tòní o. Kó o gbogbo bí olúgbó ti rí gbó. Kó wá gbogbo bí olúgbò ti rí gbò. Kó gbó bí àwọn àgbà kan bí wọ́n ti ń gbóni àwọn bàbá tó bí ọlọ́mọ. Èmi Orente ló kí ọ pé wọ́n mọ̀ bẹ ran ọbẹ̀ níbẹ̀ sùn ìran àtẹ̀lẹsẹ̀ abẹnù. Gbogbo ẹni tó bá wà ní ọmọ bọ̀ lò nídé bá lé. Happy birthday to you, òbí rere.